ẹ da ògùn kan bí. ẹ pẹ̀lẹ́. Yes sir. ẹ kújọ́ mẹ́ta. Ọjọ́ mẹ́ta nìyẹn o, ẹ jọ ṣàlè bí láwọn ìbéèrè kan. ok. Ọ̀nà wo lo nígbàgbọ́ ṣe ń rí ìjọba Ọlọ́run wọ̀? tó bá tẹ̀lé abẹ́bù. Àmọ́ ẹ ti fàyè yín fún Jésù, kí ló tẹ̀ fi ẹnu yín pe ẹbu? a máa ń lọ sọ́dọ̀ Jésù a máa ń padà wá ni. Ẹ̀dà ṣé apá ọ̀dọ̀ ayé lẹ wà àbí apá ọ̀dọ̀ Jésù, ẹ jẹ́ ká mọ̀. agbede méjì ayé àtọ̀run mo wà. Sọ̀rọ̀ wa ò yé yín ni, ẹ ní láti fọwọ́ mú ògùn tàbí kẹ́ ẹ fọwọ́ mú Jésù. mo fẹ́ máa ṣe méjèèjì papọ̀. Ẹgbẹ́ lórí burúkú yín lọ jàre. kí ló fà yín fún. Kí ni ò lè fa àrífín? Adẹ̀ ń kọ́ ẹ̀ ń parẹ́, ta ni ògùn níwájú Jésù? Ògún is a deity. Ògùn tí ò nílé abẹ́ mọ́bí tó ń gbé. ìkọ̀lé ọ̀run. Ṣáà ọmọ yóò kì í bá yín sọ̀rọ̀ ni pé èèyàn kì í sin Jésù kó tún máa gbọ́ ògùn. ọmọ mi gan ti ń ṣoògùn. Ẹ wò ẹ ní choice, ẹ máa fẹ́ bu lílá sílẹ̀ ni o. kí ni ilé ṣe. Torí tẹ́ bá jáwọ́ gbogbo ìjọ ló máa gbọ́ sí ẹbu tẹ̀ ńlá. ta ló máa lọ sọ fún un. Àwa ni a fi ń jẹ ẹ́ dàtàn, ẹ tún wá lọ ńlá ẹbu. Tẹ́bálẹ̀ ní fẹ́ bu lílá sílẹ̀. A máa rí pé ẹ fi oyè ẹ dà sílẹ̀. Àmọ́ ẹ ti fàyè yín fún Jésù, kí ló tẹ̀ pẹ̀lú yín pe ẹbu? Ẹ̀dà ṣé ajá ọ̀dọ̀ ẹ̀dà ṣé apá ọ̀dọ̀ ajé lẹ wà? Ẹ má bínú. Ṣáwọn ọmọ yóò kì í bá yín sọ̀rọ̀ ni? Sorry. Ẹ wò ẹ ní choice, ẹ máa fẹ́ bu lílá sílẹ̀ ni o. Àwa ni a fi ń jẹ ọ́ dàtàn, ẹ tún wá lọ ńlá ẹbu. Tẹ́bálẹ̀ ní fi ẹ́ dá sílẹ̀. Àwa ni a fi ń jẹ ẹbu tán.